ni mi te ti wo leyin oji papa na di e ta fe fun ninu e kekere kan ni o npo lona ori omi lo wa ko ti o ku lo fe gba wa so ba ti jade e make sure pe e mu ti yin gangan o olorun gbo adura mi a si gbo adura yin be ba ti nlo ni eyin olorun ti gbo adura o ti gbo god grant my prayer gangan ni ah agbo.